olóyè ìyáàfin Ọlátidé Teresa. Àsán wá bá yín nìsà fún ìrànlọ́wọ́. Nítorí pọ́dún kẹjọ la ti ń bọ̀rọ̀ ibẹ̀. Àti talé, àti talẹ̀, kò tí ẹ̀ sí nǹkan kan mọ́. Àmọ́ bomi ìta lọ làbí sá wá bá yín fún ìrànlọ́wọ́. Lórí ọ̀rọ̀ yìí, àwa márùn-ún lọ̀rọ̀ kan. Nínú àwa márùn-ún, ẹnìkan ti kú. Ìyá ìkan náà ó ti ní stroke. Kò tí ẹ̀ sí nǹkan kan mọ́ làbí sáré wá bá yín. Kẹ́ ràn wá lọ́wọ́, lóòrán ẹni náà lọ́wọ́, ẹ̀dá kù. Nǹkan àbá wà nù.